ilé ọkọ ya, ilé ọkọ ya, Ẹlẹ́dàá rẹ̀ sì ẹ lọ o. Ilé ọkọ ya, Abíọ́lá, ilé ọkọ ya, ilé ọkọ ya, Ẹlẹ́dàá rẹ̀ sì ẹ lọ o. Ilé ọkọ ya. Àgbẹ̀ ní mú ní pàdé àlárò, àlùkò ní mú ní pàdé kòsùn, lékeleke a sì mọ́ mú ní pàdé kẹfún. Ojú ló bá ṣe méjì àwòrán, ẹsẹ̀ ló ṣe méjì àyẹ̀nà, bàdí ló bá ṣe méjì àjòkó téńté lórí ẹni. Abíọ́lá o, Abíọ́lá Adébáyọ̀ Dayọ̀ Olúwaṣeyìí ni wọ́n bá ṣe rẹ́gí. Mo níre lò ní orí ẹ̀yìn àfire. Ilé ọkọ ti wáyà o, Abíọ́lá. Bójú ò bá rọ ojú ro màmá rẹ ni. Bójú ò bá rọ ojú ra àwọn àbúrò rẹ. Bójú ò bá wá rọ ojú ro yèyé rẹ. Ọmọ wọn láràn rí o, ló mọ àrán. Ó dàyàn wọn lówù ni wọ́n bá ṣe rẹ́gí o. Ọkùnrin àbírò o, obìnrin àbíyè lágbára Ọlọ́run ọba. Mo ti bá jáwé olúyèrè o, kọ́mọ òye lọ́wọ́ rẹ̀ lákọ̀lábò. Aya wọn ló wò dúró mọ́ gbọ́ o, mọ́ gbọ́ bí ti kó kílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ amúkẹ́sẹ̀ wà mọ́ gbọ́ o, ike ìyàkọ́ o, mẹ́bí kí ẹ̀yẹ ni. Ọmọ olómù apèrán o, ọmọ lọ́rọ̀ agogo, àsìgbà lọ́nà tó mú. Ọmọ bẹ́wúrẹ́ bá sọnù ló mú un jọ sí. Wọ́n ní ẹ mọ̀ mú lọ wá o, bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́ràn. Bàdìyẹ bá sọnù ló mú un jọ sí o. Wọ́n ní ẹ mọ̀ mú lọ wá, bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́yẹ. Ṣùgbọ́n tí wúndí àrọ̀gbọ̀dọ̀ tó rẹwà bá sọnù ló mú un jọ sí o. Wọ́n ní ẹ mọ̀ ṣeré lẹ́sẹ̀ wá, ẹlẹ́sìn ni wọ́n wá pè mí nílé. Ewu yán dómodò ọ̀tún, àṣẹ̀ṣẹ̀gún yán dómodò wú bá ń tẹ̀ o. Ìwọ ò sìn mí, èmi ò sìn ọ́, tálẹ́ fi mọ́ báwọn ló mú un jọ sí o. Ọmọ olómù apèrán o, ọmọ ọlọ́rọ̀ àgbògbò, àsìgbà lọ́nà tó mú. Ó wá dáyà wọn lówó dúró, Olúwaṣeyìí máa gbọ́ o. Ìtọ́ fi ń ṣọkọ lórí àyà, ọlọ́wọ́n bò mọ̀ pèsè ẹ̀fọn lágbára Ọlọ́run ọba. Aráyé gbọ́ o, Abíọ́lá Dayọ̀ Olúwaṣeyìí ni wọ́n bá ṣe rẹ́gí. Mo níre lò ní orí ẹ̀yìn àfire. Abẹ́lẹ́jà yẹn lọ́jọ́ oko jẹ́jẹ́ o, jẹ́ mọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Abíọ́lá mọ̀ gbọ́ o, mo fẹ́ bọ̀ délé àwọn ọkọ rẹ ni. Owó òdúró o, ọmọ sunkún gbadé, ọmọ sọ̀rọ̀ jòyè. Àwọn lọmọ mọ́lẹ́sẹ̀ bíi àlárì mọ́lẹ́sẹ̀. Òun wòlé ọmọọba nílé àárọ̀ o. Àwọn lọmọ ewé oyewé, ọmọ egbò ọmọ káyànkì. Ẹ̀fọ́ kan òjọ yánkì, ogun mọ́ kan òjọ tẹ̀ẹ̀tẹ̀. Àtẹ́wọ́ mo bá làwọn ẹni ó kọ́ ọ́. Mo bá mọ́lé olóòlà àti ká tẹ́wọ́. Bébí ń bá fọwọ́ abẹ́ránṣẹ́ o, òwú la kọ́dà o. Bẹ́ẹ̀ dòwú ẹ bèrè o. Òwú kì í ṣèkà bẹ́ẹ̀ ni wọn kì í ránró. Àwí mẹ́nu kúrò ní tarọ́ òwú lé àwọn ọkọ rẹ̀. Olúwaṣeyìí mọ̀ gbọ́ o. Àtàbíọ́lá àti mọ̀ bẹ̀rẹ̀ fẹ̀yìn àwọn onímọ̀ pé ẹ lọ́gbàrọ̀ Ọlọ́run ọba. Kíbẹ̀ sàn yín sówó sọ́lá, àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹ̀ pẹ́tẹ́ ni. Tọ́ba wá níta ló ń kọrin ewì ìṣe ti gbẹ̀yìn. Òṣùpá akéwì lèmi jẹ́ o, àfijọ́ akéwì tí wọ́n ń wí, àfijọ́ akéwì tó kó dé ní. Ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ Ajẹ̀gbin jẹ́ karahun o. Ilé ọkọ ya, Ẹlẹ́dàá rẹ̀ sì ẹ lọ o. Ilé ọkọ ya.